dákun jẹ́ ń wá fìyẹn gbalẹ̀ àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan lọ. Èjìrì gbé ní ara lágbẹ̀dẹ ọmọ rí jàjà ogun sẹ́túndé o. Ondo mẹ́bẹ́ lẹ́yìn oníjàjà mọ́ ọ̀jàjà ni wọ́n mọ̀ pé ibo bá dọ̀la. Ara lágbẹ̀dẹ wọn kì í tẹ́wọ́ gbowó, wọ́n pé ń dálẹ̀ kí mọ́ lọ. Èrè mọ̀gún mo ti ń bọ̀ o, bá mi mọ́kọ́ wá bí wọn náà bá ń bọ̀ dákun bá mi má dá wa o. Torí tọ́lọ́kọ́ta ládàáni yóò mọ̀rù lọ́nà oko. Èjìrì gbé ní ara lágbẹ̀dẹ ọmọ rí jàjà ogun o. Èrè mọ̀gún nìyí o, èrè mọ̀gún ni yọ́ máa wíṣẹ́ ọmọ òwúlẹ̀ wo. Ara lágbẹ̀dẹ ọmọ àwòrán tó ìrọ bẹ́ẹ̀ yìí lọ́mọ rọ́wọ́ o. Ọmọ fínà èjì tọ́lá dára dọ̀kìnì náà ń pè kílí àwọn bàbá tí wọ́n gbé bí lọ́mọ gangan ni. Bébí Ondo kan ò gbọ́dọ̀ jẹ́wé ìran, bẹ́ẹ̀ ni wọn ò gbọ́dọ̀ jẹ́ gbogbo ibẹ̀. Lónìí mo rí bá lọ́dọ̀ àwọn bàbá tẹ̀yìn ni.